ìgbésẹ̀ ìkarùn-ún òun ló kàn nínú àtẹ ìpàdé wa o, tí í ṣe ìdàgbàsókè èdè Yorùbá, sísọ, kíkọ àti kíka èdè Yorùbá. Ìjẹ́jọ ni a bẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ yìí. Kókó tí yóò sì wà nínú ìdánilẹ́kọ̀ọ́ yìí, àwọn ọmọ wa ló wà fún jù àti àwọn kọ̀ọ̀kan nínú wa tí ó jẹ́ pé a ti pẹ́ ní ìdálẹ̀ tí a kò tilẹ̀ lè kọ Yorùbá mọ́, tó jẹ́ pé sísọ nìkan là ń sọ, àti àwọn ọmọ wa tí a bí sí ìdálẹ̀ tó jẹ́ pé wọn ò dé orílẹ̀-èdè Yorùbá rí tó sì ń wù wá pé kí wọ́n máa sọ Yorùbá. Nítorí náà ni a ṣe ronú kan gbólóhùn yìí pé sísọ, kíkọ àti kíka Yorùbá. Apá kejì rẹ̀ òun ni a máa gbéyẹ̀wò lónìí. Nínú apá kìíní tí a wò ní ìjẹ́jọ ni a ti wo gbogbo ìró tí èdè Yorùbá fi ń gbé ohùn jáde, àwọn ìró ohùn èdè Yorùbá. A pín wọn sí ìsọ̀rí mẹ́ta: ìsọ̀rí àwọn kọ́nsọ́náǹtì, ìsọ̀rí àwọn fáwẹ̀lì àti ìsọ̀rí ohùn. A sì pín àwọn fáwẹ̀lì wa sí ìsọ̀rí méjì. A pè àwọn kan ní fáwẹ̀lì àìránmúpè, a sì pè àwọn yòókù ní fáwẹ̀lì àránmúpè. Gbogbo àwọn ìró wọ̀nyí ni a gbéyẹ̀wò ní ìjẹ́jọ. Ṣùgbọ́n a wá sọ ọ̀rọ̀ kan pé tó bá dòní pé a máa wo àwọn ìró kan tí ó jẹ́ pé wọ́n wà nínú èdè Gẹ̀ẹ́sì ṣùgbọ́n tí wọn kò sí nínú èdè Yorùbá, tí wọ́n lè máa ṣì àwọn ọmọ wa lọ́nà. Tí ẹ bá ń wo ẹ̀rọ ayélujára tí àwọn kan máa ń sọ pé kí ọmọ wọn ó ka Bíbélì, tí wọ́n bá fẹ́ ka òun, wọ́n sábà máa ń sọ pé on. Tí ọ̀rọ̀ bíi balógun bá jáde, wọ́n á sọ pé balógun, wọ́n á sọ pé balógun. Ìyẹn ni wípé èdè Gẹ̀ẹ́sì tí wọ́n mọ̀ yẹn òun ni wọ́n wá fi ń ka èdè Yorùbá. Wọ́n mọ nǹkan tó ń jẹ́ gan ní èdè Gẹ̀ẹ́sì, ṣùgbọ́n wọn ò mọ gún ní èdè tiwa. Tí wọ́n bá mọ̀ pé fáwẹ̀lì kan wà tó ń jẹ́ fáwẹ̀lì àránmúpè tí wọ́n ń pè ní ó, wọ́n á mọ̀ pé bí òun ló parí balógun, kì í ṣe bí u ní, nítorí pé ìró kan òun ni ó, kì í ṣe ìró méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Fáwẹ̀lì àránmúpè kan ni. Ẹ jẹ́ kí a wo àwọn ìró wọ̀nyí tí wọ́n wà nínú èdè Gẹ̀ẹ́sì ṣùgbọ́n tí wọn kò sí nínú èdè Yorùbá. Ìró àkọ́kọ́ tí mo fẹ́ ká wò ni v. Kò sí ìró yẹn nínú èdè Yorùbá. Ohun tí a máa ṣe tí ọ̀rọ̀ èdè Gẹ̀ẹ́sì kan bá ń bọ̀ nínú èdè Yorùbá tí a fẹ́ yálò, ìró tí ó súnmọ́ v jù nínú èdè Yorùbá òun ni sí. Ẹ ó sì rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá ọ̀jọ́ ni wọn kò tilẹ̀ lè pe v dáadáa. Tí wọ́n bá sọ pé very, wọ́n á sọ pé very. Wọ́n á sọ pé it's very good, very good. Nítorí pé kò sí v nínú èdè Yorùbá ni àwọn wọ̀nyẹn kò fi lè pe v yẹn. Tó fi jẹ́ pé Yorùbá òun ni wọ́n fi ń pe v. Nítorí náà àwọn ọ̀rọ̀ bíi Volvo tá a bá fẹ́ ya wọnú èdè Yorùbá, fólífò la máa pè, fólífò. Nítorí pé fí òun ló súnmọ́ v jùlọ. Ní tí a sì fi í sí àárín fólífò ni pé gẹ́gẹ́ bí a ṣe mọ̀ nínú àwọn ìdánilẹ́kọ̀ọ́ tí a ti ṣe sẹ́yìn, kọ́nsọ́náǹtì méjì kì í tẹ̀léra nínú èdè Yorùbá. Ìdí nìyẹn tá a fi lè rí kí lí àti fí yóò tẹ̀léra wọn. A lè sọ pé fólfò, a máa sọ pé fólífò. Nítorí pé ìgbà tí a pe lí, ẹnu ti múra sílẹ̀ láti pe í. Ìró mìíràn ni z tí ọ̀pọ̀lọpọ̀ ń pè ní z.
z z. Irú ìró bẹ́ẹ̀ ló sì yọ nínú Ezekiel, Mazda. Ìró tí ó súnmọ́ z jùlọ nínú èdè Yorùbá ni sí sí. Nítorí náà tí Mazda tó bá ń bọ̀ nínú èdè Yorùbá in tó máa dà ní Màsídà Màsídà. Ní ti Ezekiel tí ó bá fẹ́ wọnú èdè Yorùbá á dà Ìsíkẹ́ẹ̀lì Ìsíkẹ́ẹ̀lì. Z yẹn á paradà á di sí nítorí pé z kò sí lédè Yorùbá. I tí ó sì parí Ezekiel, ìdí abájọ ni pé nínú gbogbo àwọn ọ̀rọ̀ tó wà nínú àká èdè Yorùbá kò sí eléyìí tí consonant parí níbẹ̀, fáwẹ̀lì ló máa ń parí ọ̀rọ̀ Yorùbá. Ìdí nìyẹn tí I fi parí Ìsíkẹ́ẹ̀lì Ìsíkẹ́ẹ̀lì. Ìró mìíràn jẹ́ mú tùyá wa yìí. Okay. Ìró mìíràn tún ni ìró sí tí ó wà nínú àwọn ọ̀rọ̀ bíi commerce, bíi church, bíi cane, bíi celestial. Irú sí yẹn kò sí nínú èdè Yorùbá. Tí ẹ bá sì wò ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tó ní ọ̀rọ̀ sí yẹn ní òyìnbó alára kì í pè ní sí nígbà tí wọ́n bá fẹ́ dárúkọ ọ̀rọ̀ yẹn. Wọ́n lè fi sí yẹn kán fi kọ́, ṣùgbọ́n tó bá máa pè é ló máa sábà ń jáde. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, sí òun ni wọ́n kọ tí ó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tí òyìnbó máa pè ní come. Kì í ṣe ké ni wọ́n fi ń bẹ̀rẹ̀ come lédè Gẹ̀ẹ́sì. Kì í ṣe ké ni wọ́n fi ń bẹ̀rẹ̀ cane ní èdè yẹn ní bọ́n ṣe ń kọ́. Ṣùgbọ́n tó bá kan ti celestial, wọ́n á sí ìyẹn náà máa pè jáde máa pè celestial. Ìdí rèé tí a fi sọ pé èdè Yorùbá ó rọrùn ju èdè Gẹ̀ẹ́sì. Nítorí pé wọ́n fi ipá kọ́ wa lédè Gẹ̀ẹ́sì la fi máa ń rò pé èdè Gẹ̀ẹ́sì ló rọrùn jù. Rárá o. Èdè tí ó kọ sí níbìkan tó débìkan tó pè sí ìyẹn ní celestial, tó tún fi sí yẹn tó tún fi kọ come, ìgbà tó máa wá pé tó sọ pé come ni a máa pè yẹn, tó tún kọ cain tó sọ pé kain ni ká máa pè yẹn, tí ò sọ pé sein ni ká máa pè. Àwa gan tí a jẹ́ adúláwọ̀, ẹ wo bọ́n ṣe ń korúkọ ara wa fún wa. Wọ́n á sọ pé africa, wọn ò sì ní pè ní áfírísà, bọ̀ṣán áfíríkà ni wọ́n ń pè. Tí àwa náà bá sì fẹ́ kọ́ bí wọ́n ṣe ní ká máa kọ́ ẹ̀ náà la ṣe ń kọ́. Ó sì rí bẹ́ẹ̀ nítorí pé a mọ̀ pé òjòrò ni èdè yìí. Kò sí ìdí abájọ tí wọ́n fi máa kọ africa tán wá ní ká pè tá a sọ pé áfíríkà nìyẹn. Áfírísà ló yẹ kó jẹ́. Ṣùgbọ́n nítorí pé èdè wọn àkọ́tọ̀ èdè Gẹ̀ẹ́sì ó ti di egun ẹja gbígbẹ tí ò ṣe yí padà. Àwọn tí wọ́n rí pé ọ̀rọ̀ yẹn kò bá mú. Ẹ wo bí wọ́n ṣe ń kọ psychology wọn, wọ́n á fi pín, wọ́n á fi bẹ̀rẹ̀. Philosophy wọn, wọ́n á fi pín, wọ́n á fi bẹ̀rẹ̀. Orí pípé wo ló wà nù yẹn? Kò sí. Àkọ́tọ̀ èdè Yorùbá ó lọ tààrà. Ó dára gbáà láti fi kọ́ ọ̀yàn nítorí pé kò sí arúmọjẹ ńbẹ̀. Bí èèyàn tilẹ̀ gboyè kó jẹ́ ọ̀jọ̀gbọ́n nínú èdè Gẹ̀ẹ́sì, a professor of English language, tó bá ń gbọ́ ọ̀rọ̀ kan ní ìgbà àkọ́kọ́ láyé ẹ̀, kò sí ìdánilójú fún pé ó mọ bó ṣe máa kọ ọ̀rọ̀ yẹn. Kò sí. Tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ tó ń gbọ́ nìyẹn, kò lè mọ pé bó ṣe máa kọ́kọ́ sì sọ pé òun gbà. Ìṣe ló máa tún sọ pé how do we spell that? Èdè Gẹ̀ẹ́sì nìyẹn o. So ìyẹn jẹ́ bẹ́ẹ̀. Ìró mìíràn tí ó tún wà ní èdè tí come tó bá fẹ́ di Yorùbá a máa pè ní come. Kí la máa kọ? Kéènì. Kí la máa kọ? Tó máa bẹ̀rẹ̀ kéènì. Come. Celestial ìyẹn ò lè. Sẹ̀lẹ̀ làwa máa pè. Sí ìyẹn náà la máa pè. Èdè Gẹ̀ẹ́sì ló máa pè ní ké níbìkan tó máa pè ní sí níbòmíì. Ìyẹn fi hàn pé èèyàn gbọ́dọ̀ mọ ọ̀rọ̀ yẹn gan kó kọ sórí. Kò sí àkọ́tọ̀ téèyàn lè tẹ̀lé láì ṣe kó kọ sórí, kò ti mọ̀ pé bí wọ́n ṣe ń kọ rèé.
kì í ṣe bí ó ṣe dún létí. Ti Yorùbá ò rí bẹ́ẹ̀, bí ọ̀rọ̀ bá ṣe dún létí ni wọ́n ṣe ń kọ lédè Yorùbá. Ìyẹn sì ni àkọ́tọ́ tí ó dára jù lágbàáyé. Àwọn onímọ̀ èdè wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ pé ẹ dákun àgbà mi láyè kí n sọ Gẹ̀ẹ́sì níbí pé the best orthography in the world is the orthography that that the written form follows the spoken form. That is the best orthography in the world. And Yoruba orthography is that orthography. Tó jẹ́ pé bí wọ́n ṣe ń pe ọ̀rọ̀ náà ni wọ́n ṣe ń kọ. That is the best orthography in the whole world. Yorùbá sì wà lára irú èdè bẹ́ẹ̀. Tó jẹ́ pé ọ̀tọ̀ kọ́ ni nǹkan tó máa kọ, ọ̀tọ̀ kọ́ ni nǹkan tó máa pè jáde. Bí wọ́n bá ṣe pè é lẹ́nu náà ni wọ́n ṣe máa kọ sílẹ̀. Báyìí ẹ jẹ́ kí a wá wo ìsọ̀rí mìíràn tí máa wá fẹ́ kí ẹ kọ nǹkan wọ̀nyí sílẹ̀ o. Ìrísí ọ̀rọ̀ Yorùbá. Ìrísí ọ̀rọ̀ Yorùbá. Ẹ dákun ẹ bá mi kọ ìwọ̀nyí sílẹ̀ torí àwọn ọmọ wa. Ìrísí ọ̀rọ̀ Yorùbá. That is the Yoruba word structure. Ìrísí ọ̀rọ̀ Yorùbá. Yoruba word structure. Ìlà àkọ́kọ́ nínú ìwé yín ẹ kọ fí tí àwọn olóyìnbó ń pè ní F. Ìlà kejì ẹ kọ kí papọ̀ tí òyìnbó ń pè ní KF. Orí ìlà kọ̀ọ̀kan ni kí ẹ kọ àwọn nǹkan tí mò ń sọ yìí sí o. Ìlà kẹta ẹ kọ kí which is FKF lédè Gẹ̀ẹ́sì. Ìlà kẹrin ẹ kọ kí which is KFKF. Ẹ jẹ́ kí a wá padà sí orí ìlà àkọ́kọ́. Ẹ̀yin tí ó bá jẹ́ pé ẹ ti pàpà fẹ́ lo èdè Gẹ̀ẹ́sì kí ọ̀rọ̀ yóò lè yé yín, ẹ ní àǹfààní àti lò ó. Fí àkọ́kọ́ yẹn ẹ lè kọ V síwájú ẹ̀ nítorí pé vowel ló túmọ̀ sí. Ẹ sì lè tètè mọ̀ pé vowel ò ní fí yẹn túmọ̀ sí. Eléyìí tí ó fi hàn pé ọ̀rọ̀ Yorùbá ó lè jẹ́ ẹyọ vowel kan. Ó lè jẹ́ ẹyọ vowel kan, ọ̀rọ̀ kan náà nìyẹn. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ó ti dé. Ó yẹn vowel kan ni, ọ̀rọ̀ kan sì ni. That's first person pronoun in the singular position, functioning as a subject of the sentence. Ó ti dé. Ó yẹn ó jẹ́ ọ̀rọ̀ arọ́pò orúkọ tí ó ń ṣe iṣẹ́ olùwà ẹyọ nínú gbólóhùn. Ọ̀rọ̀ kan ni. Eléyìí tó fi hàn pé a lè kọ lẹ́tà kan ṣoṣo kó jẹ́ ọ̀rọ̀ kan lédè Yorùbá. Ìṣẹ̀dá èdè wa nìyẹn. A ń lọ. A yẹn ọ̀rọ̀ kan ni tí ó túmọ̀ sí ọ̀pọ̀. Arọ́pò orúkọ ọ̀pọ̀ nípò olùwà. Subject pronoun plural position. A ń lọ. A yẹn odidi ọ̀rọ̀ ni. Ó ti kúrò ní fáwẹ̀lì nígbà tá a ti gbé wọnú gbólóhùn. Ìyẹn ni fí àkọ́kọ́ ń túmọ̀ sí wípé nínú ìrísí àwọn ọ̀rọ̀ nínú èdè Yorùbá, fáwẹ̀lì ó lè jẹ́ ẹyọ ọ̀rọ̀ kan. Alàgbà Òbílàdé. Ok, mo ti mú tu wọn. Ìlà kejì fí ẹ wá lè kọ CV síwájú ẹ̀ kó lè yé ẹyin dáadáa. Ìyẹn túmọ̀ sí consonant vowel. Fí. Ìrísí ọ̀rọ̀ nínú èdè Yorùbá ó lè jẹ́ àpapọ̀ kọ́nsọ́náǹtì àti fáwẹ̀lì. Àpẹẹrẹ irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni lọ, go, wá, come. That is consonant vowel. Gbà, take, gbé, carry, gbọ́, hear, pay, try. Àpapọ̀ ọ̀rọ̀ ó tún lè jẹ́ àpapọ̀ kọ́nsọ́náǹtì àti fáwẹ̀lì. Ìrísí kẹta ni pé ọ̀rọ̀ Yorùbá ó tún lè jẹ́ àpapọ̀
fáwẹ̀lì kọ́nsọ́nọ́ǹtì àti fáwẹ̀lì tí àwọn olóyìnbó máa pè ní CVC word structure CVC. Àwọn àpẹẹrẹ ọ̀rọ̀ yẹn wọ́n pọ̀ jáǹtì rẹ̀rẹ̀. Adé a òun ni fáwẹ̀lì àkọ́kọ́, g ni kọ́nsọ́nọ́ǹtì tó wà láàrin ẹ̀, a òun ni fáwẹ̀lì ìkẹta, adé. Iyọ̀, ìgò, ọ̀gá, ẹ̀pà, ọbẹ̀, aṣọ, orí, àyà, etí, ojú. Wọ́n pọ̀, àwọn ló tẹ̀ fẹ́ pọ̀ jù nínú àwọn ọ̀rọ̀ tó wà nínú àká èdè Yorùbá. Ìsọ̀rí kẹrin tí ó wá parí ìrísí ọ̀rọ̀ nínú èdè Yorùbá ni kọ́nsọ́nọ́ǹtì fáwẹ̀lì tí a mọ̀ pé CVCV. Yẹn ni pé kọ́nsọ́nọ́ǹtì ló bẹ̀rẹ̀, fáwẹ̀lì tẹ̀lé, kọ́nsọ́nọ́ǹtì tún tẹ̀lé, fáwẹ̀lì wá parí ẹ̀. Àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni bíi bàbá. Ẹ jẹ́ kí mo ń wo àwọn orúkọ wa báyìí, bóyá mo máa rí lè tí mo lè fi ṣàpẹẹrẹ nínú àwọn orúkọ wa. Kọ́lá látinú Kọ́ládé. Àti pé CVCV nìyẹn. Tá a bá fi dé yẹn náà sí CVCV ló máa jẹ́. Yẹn fáwẹ̀lì kọ́nsọ́nọ́ǹtì fáwẹ̀lì. Màmá. Kíkẹ́. Padà. Wálé. Ṣéyè. Ṣẹ̀yẹ. Gbadé. Ẹ mọ́ gbàgbé pé bí ìyẹn ìró kan ni o. Bí Gbadé kì í ṣe GB o. Bí ni ìró tí a fi kọ Gbadé o, kì í ṣe GBADE o. BADA ni sípẹ́lì Gbadé. BADA. Ó yẹ kí n mẹ́nu bà yẹn náà. Bí ìyẹn òyìnbó kò níyẹn náà ní èdè tiwọn. Eléyìí ló fà á tó jẹ́ pé àwọn ọmọ wa tí a bí sílùú yìí tí wọ́n bá fẹ́ pe bí, kí ni wọ́n máa ń pè? Torí òun ló súnmọ́ ìró tí ó wà ní èdè wọn jùlọ. Kí ló súnmọ́ jùlọ? Tọ́ bá fẹ́ sọ pé Gbádébọ̀ báyìí, wọ́n á ní Gbádébọ̀. Tọ́ bá sọ pé mo gbọ́, wọ́n á ní mo gbọ́. Nǹkan àwọn tí ò gbélẹ̀ Yorùbá rí tí wọn ò mọ̀ nípa ìró bí, àwọn ni wọn ò mọ bọ́n ṣe máa pe bì tí wọ́n fi ń pè ní. Ṣùgbọ́n ó ní bí wọ́n ṣe ń pe ìró yẹn. Èmi kọ́ ni a máa kọ́ bí a ṣe lè fi kọ́ àwọn ọmọ wa bí wọ́n ṣe ń pè. Ẹ jẹ́ kí n ṣe àyàfi kan o. Tí a bá wo ọ̀rọ̀ bíi kọ̀ǹkọ̀, ẹ lè máa sọ pé ṣebí mo sọ pé kọ́nsọ́nọ́ǹtì méjì kì í tẹ̀léra wọn nínú ọ̀rọ̀. Òrombó, kọ̀ǹkọ̀. Ṣé rí ní tí ó súyọ nínú òrombó àti ní tí ó súyọ nínú kọ̀ǹkọ̀? Iṣẹ́ kọ́nsọ́nọ́ǹtì kọ́ ni wọ́n ń ṣe nínú ọ̀rọ̀ wọ̀nyẹn. Wọ́n ń ṣe iṣẹ́ méjì. Wọ́n ń ṣe iṣẹ́ sílébù. Ìdí rèé tí a fi ń pè wọ́n ní kọ́nsọ́nọ́ǹtì àṣesílébù. Syllabic consonant, syllabic nasal consonant. Kọ́nsọ́nọ́ǹtì àṣesílébù àránmúpè la máa ń pè àwọn méjèèjì yẹn. Ìdí tí a sọ pé wọn kì í ṣiṣẹ́ kọ́nsọ́nọ́ǹtì ni pé wọ́n máa ń gba àmì lórí orí wọn gẹ́gẹ́ bí àwọn fáwẹ̀lì ṣe ń gba àmì. Kọ̀, dò. A gbọ́dọ̀ fi àmì sí orí ní àárín yẹn. Ìyẹn ti fi hàn pé kì í ṣe iṣẹ́ kọ́nsọ́nọ́ǹtì ló ń ṣe ń bẹ̀ yẹn o. Iṣẹ́ fáwẹ̀lì ni, iṣẹ́ sílébù ni. Kọ̀, òrombó. Ayọ̀ àyàfi kan tí a kàn lè sọ nìyẹn, ṣùgbọ́n kì í ṣe àyàfi náà lọ dandan.
torí kì í ṣe iṣẹ́ consonant ni wọ́n ń ṣe ní àárín yẹn. Ẹ wo orúbi tí gbólóhùn mo ń lọ tó yẹ pé ní ìyẹn nìkan la máa kọ tá a sì máa fi àmì ohùn sí orí ẹ̀ mo ń lọ àti lò ó bí fáwẹ̀lì láàárín yẹn torí pé sílébù kan ni sílébù mẹ́ta ni mo ń lọ ọ̀rọ̀ mẹ́ta ló sì wà ń bẹ̀. Mo ọ̀rọ̀ kan ọ̀rọ̀ kan lọ ọ̀rọ̀ kẹta. Continuous present tense ni yẹn ń tọ́ka sí fún wa ohun tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́. A ní rí jù báyìí lọ lónìí ṣùgbọ́n kó tó di pé a lọ mo fẹ́ ká dára wa lára yá. Ìyá wa Josephine Akin nífẹ̀ẹ́ sí ẹ fún wa ní ọ̀rọ̀ Yorùbá kan tí ó ní ìrísí fáwẹ̀lì kọ́nsọ́nàntì fáwẹ̀lì. Kọ́nsọ́nàntì ló máa bẹ̀rẹ̀ ṣí òpó ìsọ̀rọ̀ yín mà o. Kọ́nsọ́nàntì ló máa bẹ̀rẹ̀ fáwẹ̀lì ló máa tẹ̀lé kọ́nsọ́nàntì á bẹ̀rẹ̀ fáwẹ̀lì á tún tẹ̀lé ó máa ní ìró mẹ́rin ẹ fún wa ní ọ̀rọ̀ kan tí ẹ bá rántí sí. Adéníkẹ́. Fáwẹ̀lì ló bẹ̀rẹ̀ Adéníkẹ́ mo ní kó jẹ́ kọ́nsọ́nàntì fáwẹ̀lì kọ́nsọ́nàntì fáwẹ̀lì. Ṣé wọ́n lè help me out? Ó fẹ́ kọ́nsọ́nàtì báwẹ̀ Yorùbá. Ọ̀dàgbẹ́ ni pé mi. Ok, bàbá. Ok. Kọ́nsọ́nàtì bàbá fáwẹ̀lì ní A kọ́nsọ́nàtì ní B fáwẹ̀lì ní A wá di bàbá. Ok, alàgbà Kọ́lápọ̀ ìrísí ọ̀tọ̀ ni ẹ̀yin máa fún wa o ẹ fún wa ní fáwẹ̀lì kọ́nsọ́nàntì fáwẹ̀lì fáwẹ̀lì kọ́nsọ́nàntì fáwẹ̀lì. Bí kò ṣe fẹ́ gbé mi sánlẹ̀ báyìí. Ó di o fáwẹ̀lì ló máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn kọ́nsọ́nàntì á wà láàárín fáwẹ̀lì á wá parí ẹ̀ ẹ fún wa ní ọ̀rọ̀ Yorùbá bíi méjì tàbí mẹ́ta ó tẹ̀ yẹ ká lè fún wa ní mẹ́jọ. Kábíyèsí Ọlọ́run. Ṣùgbọ́n ẹ fún wa lẹ́yìn ọ̀kan torí ọwọ́ ti ń pọ̀ lókè báyìí. Ká bá wo bí gbangba ń kọ́. Gbangba ó ti in fact kí tó bẹ̀rẹ̀ gbangba yẹn kì í ṣe fáwẹ̀lì kọ́nsọ́nàntì ni a sì ní ká fún wa ní fáwẹ̀lì kọ́nsọ́nàntì fáwẹ̀lì. Ìró mẹ́ta ló gbọ́dọ̀ wà nínú ọ̀rọ̀ tẹ́ bá máa fún wa fáwẹ̀lì á sì bẹ̀rẹ̀ kọ́nsọ́nàntì ẹyọ kan ló máa wà láàárín tí fáwẹ̀lì á tún parí ẹ̀. Ẹ jẹ́ ń sinmi náà. Adé. Ajá. Òjò. Ajá. Kábíyèsí. Àlá. Àlá. Ìyá wa bí wọlé ọwọ́ yín wà lókè òṣì ẹ fẹ́ béèrè ni àbí ẹ fẹ́ dánra wò. Ẹ tí ì ṣí bóyá ojú òpó yẹn ti di ọkẹ ó ti ṣí báyìí ẹ máa sọ̀rọ̀ yín. Mo rò pé èyí tí ó ní ọ̀rọ̀ bíi tó ní consonant vowel fáwẹ̀lì consonant fáwẹ̀lì consonant ni mo fẹ́ fún alẹ́ example. Ok, tó jẹ́ mẹ́rin tó jẹ́ ìró mẹ́rin. Mo fẹ́ kẹ̀mbẹ̀. Kẹ̀mbẹ̀. Ok, ó dára ṣùgbọ́n fáwẹ̀lì méjì ni a máa sọ pé ó wà láàrin yẹn torí míì yẹn ó dàbí ó ń ṣiṣẹ́ sílébù dòdòdò ló máa jẹ́ ṣùgbọ́n ó wọlé. Bẹ́ẹ̀ni example ètí mi àbí àpẹẹrẹ tí mo fẹ́ mú yọ nìyẹn torí àwọn ọmọ yẹn ló máa ń sá pamọ́ ni mo ṣe fẹ́ sọ Ok. Bàbá wa Jẹ́gẹ́dẹ́ igi Jẹ́gẹ́dẹ́ tí ìyẹn mẹ́tò tí ẹ bá fẹ́ ṣe àlàyé fún wa irú ìrísí Jẹ́gẹ́dẹ́ báwo lẹ ṣe máa ṣàlàyé. Ìrísí Jẹ́gẹ́dẹ́ yẹn ó máa jẹ́ á jẹ́ kọ́nsọ́náǹtì fáwẹ̀lì kọ́nsọ́náǹtì
fáwẹ̀lì kọ́nsọ́náǹtì àti fáwẹ̀lì. Bẹ́ẹ̀ ni o wọ́n ti gbà bẹ́ẹ̀ ni ìrísí orúkọ wọn nìyẹn. Làgbà ó dàbí ẹni pé idán lẹ̀ ń ṣe náà sàn yìí o. Bàbá báwo la ṣe máa sọ̀rọ̀ tó jẹ́ pé ìdáhùn rẹ̀ jẹ́ ajá dáadáa Ìdòwú Ìgè tẹ́ máa sọ pé idán ni. Bó ṣe rí lójú mi ni kò yé mi ni. Pé ìta ń wò ní Yorùbá word structure. Tipẹ́ láti gbà tẹ́ ti bẹ̀rẹ̀ lẹ ti sọ mí nù mo kàn sọ̀rọ̀ ni. Tí à ń wò ní Yorùbá word structure a sì gbọ́dọ̀ mọ̀ pé gbogbo ìdárayá tá à ń ṣe yìí ni láti fi hàn pé consonant kì í parí ọ̀rọ̀ lédè Yorùbá ó lè bẹ̀rẹ̀ ṣùgbọ́n kò ní parí ẹ̀ fáwẹ̀lì ló máa parí ẹ̀. The word structure Yorùbá English ó lè jẹ́ vowel consonant consonant the and that's vowel consonant consonant irú ìyẹn ò lè ṣẹlẹ̀ lédè Yorùbá. Ìyálà kó jẹ́ fáwẹ̀lì consonant fáwẹ̀lì ọ̀ kó jẹ́ fáwẹ̀lì ẹyọ kan. Ọwọ́ ṣé alàgbà Kọ́lápọ̀ ṣì fẹ́ dánra wò sí nítorí ọwọ́ yín wà lókè. Bẹ́ẹ̀ ni mo kàn ń wò pé ìtẹ̀ bèrè lọ́wọ́ mi lẹ́ẹ̀kan yẹn pé ṣé a lè lo igi àti ẹ̀gẹ́. Bẹ́ẹ̀ni fáwẹ̀lì consonant fáwẹ̀lì igi ẹ̀gẹ́ àwọn ọ̀rọ̀ wọn kílẹ̀ pé ìyá ó wọlé náà mà ó wọlé ìyá ó wọlé sí abẹ́ fáwẹ̀lì consonant fáwẹ̀lì ìyá bẹ́ẹ̀ni. Ìyá wa Mojísọ́lá Sànyà mo fẹ́ béèrè lọ́wọ́ yín o ẹ fún wa ní ọ̀rọ̀ Yorùbá kan tí ó jẹ́ pé kò ní kọ́nsọ́nàǹtì sínú tó jẹ́ pé kìkìdá fáwẹ̀lì ni. Ẹ ò ṣí òpó ìsọ̀rọ̀ yín mà o. Ìyá wa Mojísọ́lá okay. Ẹ fún wa ní àpẹẹrẹ ọ̀rọ̀ Yorùbá kan tó jẹ́ pé fáwẹ̀lì nìkan ni tí kò ní kọ́nsọ́nàǹtì. Èmi ò mọ̀ o. Ẹ̀yin mọ̀ o. Kàn sọ ni o. Ok, ọwọ́ alàgbà Ògúnmẹ́fún wà lókè bóyá wọ́n fẹ́ ràn yín lọ́wọ́. Alàgbà Ògúnmẹ́fún ọ̀rọ̀ Yorùbá kan tí ó jẹ́ pé Yorùbá fáwẹ̀lì nìkan ni. Tí ò sí consonant. Mo fẹ́ dá lára àbá fẹ́ sọ ẹ̀ mo fẹ́ sọ pé àbá mi eléfẹ́ sọ mi tí ronú débẹ̀. Ok, consonant fáwẹ̀lì consonant ok fáwẹ̀lì consonant fáwẹ̀lì ó wọlé yà. Fi nìyẹn sọ yẹn ó wọlé. Ó dàbí pé ọwọ́ ìyá wa Ògúnlẹ́yẹ wá sókè lẹ́ẹ̀kan wọn tún ti kà sílẹ̀ báyìí. Ìyá wa Kókà. Mo fẹ́ ok ṣé ẹ ti pa ẹlòmíì àbí kí n sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀ mo ti pé ẹlòmíì máa wá sọ̀rọ̀ yín padà ìyá wa Felicia Kókà. Ok mo ń bọ̀ fún fáwẹ̀l. Mo yẹn kò ń ṣe fáwẹ̀lì nìkan ni mo mi àti o ni ó papọ̀ yẹn consonant fáwẹ̀lì ní àpẹẹrẹ yẹn nínú mo. So mo ń lọ. Èwo ni ọ̀rọ̀ kan tó jẹ́ fáwẹ̀lì nínú gbólóhùn tí ẹ fún wa yẹn mà? Mi. Rárá o. Mi consonant ni mi. Mo yẹn òun ló sọ di ẹyọ ọ̀rọ̀ kan and mo yẹn ọ̀rọ̀ arọ́pò orúkọ nípò kíní ẹyọ ni first person singular pronoun functioning as subject of the sentence òun ni mo. Eléyìí tí mo fẹ́ kẹ́ fún mi ni kò ní sí consonant nínú ẹ̀ rárá gbọ́dọ̀ jẹ́ fáwẹ̀lì ó sì máa jẹ́ ọ̀rọ̀ kan nílẹ̀ Yorùbá. Mo lè dáhùn yẹn sí. Ó ń bọ̀ nǹkan ó ń bọ̀. Rárá mà ìyá wa Ògúnlẹ́yẹ ó yá. A ti bẹ̀rẹ̀ ìpàdé á níbẹ̀ yẹn. A bẹ̀rẹ̀ ìpàdé bẹ́ẹ̀ ni wọ́n gbà á o. A bẹ̀rẹ̀ ìpàdé á yẹn ó túmọ̀ sí wí ẹyọ ọ̀rọ̀ kan ni. A bẹ̀rẹ̀ ìpàdé ó dé ìpàdé ó yẹn ẹyọ ọ̀rọ̀ kan ni kò sí consonant ńbẹ̀.
He ọ̀rọ̀ kan ni. Ó dé ìpàdé. Ó ti jẹun. Ó ti jẹun. Ó yẹn. Irú àwọn ọ̀rọ̀ wọ̀nyẹn gbọ́dọ̀ jẹ́ arọ́pò orúkọ. Dr. Bamisile. Yes, ma. Ọ̀rọ̀ bí òun ńkọ́? Òun yẹn arọ́pò orúkọ ni ṣùgbọ́n ìró méjì ló wà níbẹ̀. Ó àti ń. Fáwẹ̀lì náà ni ó wọlé torí pé fáwẹ̀lì ni àwọn méjèèjì. Bẹ́ẹ̀ni. Ìró fáwẹ̀lì ni wọ́n. Ìkan jẹ́ fáwẹ̀lì àránmúpè, ìkan jẹ́ àìránmúpè. Òun ó wọlé mà. Ó wọlé. Ìyá wa kókà ọwọ́ yín ṣì wà lókè o. Oh, sorry. Okay. Alàgbà Kọ́lápọ̀ ọwọ́ yín wà lókè. Mo kàn fẹ́ wo wípé ṣá lè lo pé ó ga. Bẹ́ẹ̀ ni o, ó wọlé. Ó wọlé dáadáa, ó ga. Ó yẹn ẹyọ ọ̀rọ̀ kan ni. It is tall. It is tall. Ṣé èmi ò rí pé èdè Gẹ̀ẹ́sì ní ibi tí wọ́n ti lè lo ẹyọ alphabet kan kó sì ní ìtumọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀? Ó dàbí pé mi ò bí ìgbà tá à ń gbọ́ ọ̀rọ̀ mo ṣe wá ń fi núrò pé ó dàbí pé Gẹ̀ẹ́sì ò nírú ní tí à ń gbéyẹ̀wò yìí, pàápàá kí ẹyọ alphabet kan kó sì jẹ́ odindi ọ̀rọ̀ kan nínú èdè Gẹ̀ẹ́sì. Mi ò rò pé wọ́n ní. Ó ga jù náà, a lè lo ó ga jù náà. Bẹ́ẹ̀ ni, ó ga jù, a lè lo ó ga jù. Ọláolúwa ńkọ́? Kò wọlé. Ẹ jọ I nǹkan nínú èdè Gẹ̀ẹ́sì I. Okay. But má fẹ́ ṣe ẹyọ kan tó wà náà nìyẹn o. Ẹ bá mi lo I yẹn lọ́rọ̀ ní èdè Gẹ̀ẹ́sì. I'm here. Then kì í ṣe I nìyẹn. I am here. Ṣé ẹ rí bẹ́ẹ̀? What of I want to. Okay, good. Bẹ́ẹ̀ ni, okay, ó wà lédè Gẹ̀ẹ́sì nìyẹn o. I wish. Ó wà lédè Gẹ̀ẹ́sì nìyẹn, but èdè Gẹ̀ẹ́sì kọ́ ni a fẹ́ kọ́. Mo kàn fẹ́ wò bóyá irú nǹkan bẹ́ẹ̀ wà ní èdè Gẹ̀ẹ́sì náà ni. Ẹ ṣé púpọ̀ fún ìdárayá tí a ṣe yẹn. Tí a ti fìdí ẹ̀ múlẹ̀ nínú ìdánilẹ́kọ̀ọ́ wa ti òní pé fáwẹ̀lì kan ló máa ń parí ọ̀rọ̀ ní èdè Yorùbá, pé kọ́nsọ́nọ́ǹtì méjì kò sì ń parí ọ̀rọ̀. Fáwẹ̀lì lè bẹ̀rẹ̀ ọ̀rọ̀, kọ́nsọ́nọ́ǹtì sì lè bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ẹ jẹ́ kí a tún sáré ránra wa létí ọ̀rọ̀ tí a ti sọ ní bí ọ̀sẹ̀ mẹ́ta sẹ́yìn pé fáwẹ̀lì olóhùn òkè kì í bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lédè Yorùbá. Ẹ rí i pé gbogbo àwọn ọ̀rọ̀ tí ẹ ti ṣe àpẹẹrẹ látẹ̀kan kò sí eléyìí tí ó ní fáwẹ̀lì olóhùn òkè ní ìbẹ̀rẹ̀ níbẹ̀.